ní ọjọ́ kẹjọ oṣù kínní January ọdún 2019 tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí níbi nínú àsíá ìpolongo olùdíje gómìnà ìpínlẹ̀ Èkó arákùnrin Babájídé Sanwó-Olu sókè lábẹ́ ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ APC All Progressive Congress tó wáyé ní Ìkẹjà láti rí gbọ́ pé awuyewuye bẹ́ sílẹ̀ láàrin ẹ̀ka àwọn ọmọ ẹgbẹ́ NURTW ní eléyìí tí ìròyìn sì gbé pé ọ̀kan pàtàkì lára àwọn olóyè onímọ́tò náà Mr. Akinsanya Musiliu tí gbogbo ayé ń pè ní MC Olúọmọ Oṣòdì faragba ọbẹ̀. Dìgbàdìgbà ilé ìwòsàn kan tí í ṣe ti ìjọba lárákùnrin ìlú mọ̀ọ́ká onímọ́tò náà balẹ̀ sí kété tí ó ṣẹlẹ̀ ọ̀pọ̀ oníròyìn gidi ni ò rí àǹfààní àti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tí ọ̀gọ̀rọ̀ oníròyìn ẹlẹ́jẹ̀ sì ń sọ wípé mákẹ́jẹ̀ ni ọ̀bẹ tí wọ́n fi gún un sí bí ìròyìn òkèrè bí kò lékan á kúkú dí kan ọ̀pọ̀ tún sọ wípé Olúọmọ ti tẹ́rí gbà sọ bẹ́ẹ̀ àwọn kan tún sọ wípé òkè òkun ni wọn yóò ti lọ ṣe ìtọ́jú arákùnrin náà àti wá àtẹ̀yìn ó kú kò kú òkè òkun ni ó lọ òkè òkun kọ́ ni ó lọ ayédáadé padà fọhùn lẹ́yìn ìdákẹ́jẹ́ ọlọ́jọ́ gbọ́rọ̀ ẹ̀gbọ́n tó wí. I am alive, strong and healthy now. Please disregard fake news and rumor that MC Oluomo is dead. I shall not die but live to witness the swearing in of Sanwo-Olu and Buhari in May 2019. In another tweet, MC Oluomo thanks family, NURTW and others. He wrote, appreciation message. My dearest family, NURTW, my staffs, my personal assistants, my friends, APC leadership, my leader, BAT, it is difficult to express my gratitude to you all. You know this saying, a dog wags its tail with its heart. Well, I am like that dog today.